mo ki gbogbo wa lolokun ojokan wa mo ki okunrin nu wa mo ki obirin mo ki omode mo keyin agbalagba e ri eyi ti mo mu wa fun wa ni oni ti o mo je anfani fun gbogbo eyin te ni anfani te n gbo mi loni gbogbo eyin ti e ni anfani te n wo mi ni oni o na ni nkan ti a pe ni atude ta pe ni atude ti gbogbo nkan ba ri bakan bakan tan e je ka fi eleyi ka fi be olohun ki olohun ko si na wa se lori gbogbo nkan ti a ba da wole gbogbo gba na ni a ma bara wa so wi pe oro enu oro enu oro enu gbogbo ona kona to ba ti le mo lati fi pe olohun ko fi pe olohun ti ko ba ti je ona to tun tako nkan to lohun o yonu si emi ki se onisesi beni won bi mi si inu ese islam wa ri ewe ategbo ewe ategbo eyi ti a ba lowo awon baba baba wa ni ilana ta won de fi se ilana ti won fi se lawon eyi ta ba lowo won ona la wa na ntele won je ko ye wa pe ninu ewe ati egbo gege bi mo se mo nso nkan ti o da po nbe koda mo fi olohun mo fi si eleri fun yin njo ti ma lo pade olohun mo fi bura gbata si wa ni gbata wa na tin se boyfriend and girlfriend oni omo kan e mo to e okunrin ba ti wa ni age of 17 18 19 20 21 22 23 24 25 awon first love teyan ba ko pade ngba na o ma nsele sobirin na o eyan saba ma serious eyan saba ma fall in love ngba na teyan ba lo kose ni that time olomo fin fa tobirin to je pe won ma npe ni single mother ati bimo kan ife igba na teyan ba tete control ara eyan eyan le si wawo batimo wa ni boya bi age of 2021 mo fall in love pelu ge kan gẹ́wà wà pọ̀pọ̀ yìí òun náà ti fẹ́ máa dọwọ́ rú bí mo ṣe sa iṣẹ́ kan nìyẹn mo bá pe àbúrò mi mo bá ní àṣìbàṣe ń sọ̀rọ̀ grandpa tèmi ń gbọ́ nínú pálọ̀ mo bá ní wo eléyìí bá kan mọ́gi bambú eléyìí kan mọ́gi obì eléyìí kan mọ́gi ọ̀pẹ bí wọ́n ṣe pè mí nìyẹn wọ́n bá ní kí ni nǹkan tá a fẹ́ lọ kàn mọ́gì èmi ti fẹ́ mọ parọ́ wọ́n bá ní wo bó bá wù ẹ́ parọ́ tó bá lọ kan ẹlẹ́dàá èèyàn mọ́gì bóyá kó lè bá a ṣe nǹkan tó ń fẹ́ ni o tàbí o fẹ́ sa nǹkan burúkú sí ẹni náà wo ìpadàbọ̀ ẹlẹ́lẹ́ yìí bọ́n ṣe ń ka ìpadàbọ̀ bọ́n ṣe ń kà fún mi jọ́nà nìyẹn wọ́n tiẹ̀ ní ìyẹn tiẹ̀ tún wá dáa tó bá débi bambú tó bá jẹ́ pé ọ̀rọ̀ ọbẹ̀ wà ń bẹ̀ ńgbà náà ìwé tó ń gbénú ẹ̀ tó bá ilé mú ọ wọ́n fi gbogbo eléyìí dẹ́rùbọ̀ àńgbà náà ni ká má bàa ṣerú nǹkan bẹ́ẹ̀ ẹ̀rù náà dẹ̀ bà wá àwa náà pàtì kí ni mo fẹ́ fàyọ ni pé tí ẹ bá máa ń gbọ́ ètò mi dáadáa lórí ètò yìí ẹ rí i pé mi kì í sábà pe ọ̀fọ̀ mi ò kì í sábà pe ọ̀fọ̀ ṣe mọ̀ pé ọ̀fọ̀ ìlànà ti yorùbá ni kò sí ìlànà kankan tí ò ní èdè tiẹ̀ tán fi ń pe ọlọ́run ṣe wá rí nílànà tàdúà tàwa mùsùlùmí náà àwọn àdúà kan wà téèyàn gbọ́dọ̀ máa ṣe téèyàn bá ti ń ṣèyàn ti ń ṣe lọ àbí èmi ṣáà ti gbọ́ rí ni àwọn tó sì ń ṣerú ẹ̀ wà nítorí owó iná ni o èyí tí mi rí àtẹ̀yí tí mi gbọ́
aku ti rawon kan to je pe tan ba ti tan ba ti ni ibalopo pelu obirin tan won ni ti lo wewe jana ba iwo ko mo luabi na ni won ni kan koju si ke kibla kan de yan nafila meji o ni awon oruko jinu kan ton ni ko mo fa nitori pe won wowo ni o awon kan si tun wa de je pe tan ba ti wa mi nbari ibi tan wa agbara de niyan o won won ki owo bonu sokoto won ma fi owo ma we fi pa nkan omokunrin won ti ti won fi ti a to fi jade lara won orirun ni won wa o e dakun eyin na so fun mi sawon to nseru eleyi eni ba ri won won so polo nkan ni won sin ni bo se wa nu lana tadua o na lo wa nu ofo ofo to ba tin di pe igbagbe lo si olohun olohun dariji mi o ki se lenu mi o bo fin se example fun wa ni keyan ma so pe igbagbe lo si olohun ti o fi la ese pepeye se mo pe ni baba buruku ese to to laye o si ese ni o se wa ri awon fo kan wa to je pe bi ni se kin so pe today lonike tu mi sile abi oruko gi egbo gi tolorun da o lanki be ba si so be to ba ri be olorun na lo nje be iru e la mu wa fun wa ni oni ti de ba le e ba mi danwo o mara yi oni de wa koda bi obirin ba wa nu oyun ti nkun kan be ba sele e wo e je ko lo wa tu sile awata ba ri ise yi wallahi e pin fa mo ti won ti won ti gbo ki se to pe tori ka bi le ba popular o amo ko mo janfani fun wa ni ise yi ise nla ni o ti wa lowo mi ti pe lati gba ta tin so pa wa na tin jawe an wa gbo ni ko si le mo sin le mi ko le mo sin le o tori ona ta mu yan fi de yan po omo ya mi nkan to ba tin se enu ara ti nkan yen jajoji si e omo ya mi bo sa kuro fa tete lolu bo se tude tete lolu won fe gba be wole si e la ni won fe gba be wole si nkan to tin se tele nkan ti o se tele to wa bere si ni si e were tete gbianju ko lo se adua wo gba olo ni fi wale emi na lo mo yin aburo yin ololufe yin dr mutiu olati boye tayi mo si wenje gbogbo wa ti aseye wo ori eto yi eyi ta mo se mi ba na ni a mo so nipa iwe ategbo lawon kan kekeke bayi ku mo je anfani fun gbogbo wa ki wa ni material yi ti a fe lo le ni fun eyi ti mo ra mu wa fun wa yi e je ka lo sodo awon ire omo eyin ti a ba si nile Nigeria bi bayi ti a si ni eyan ni Nigeria ki se ndo ke pe mi o mo folon be yi wallahi ki se pe boya mu so keke ba le pe mi awon se to wa lowo mi gan se ti mi o ti yanju ki se ti biraga o e da ko foriji mi wallahi ki se ti biraga igba mi wa gan ti se ba ti wa lowo mi ti ba ti yanju e be lo mi ba pe mi mo le mo ti da won lo dada awa ti a ba si ni Nigeria ta ba fe sise yi won le ba wa get material yi ki won yanju e bi ba ke yin kan lo ma lo lohun ke ma lo lohun wallahi mi o ti tori pe ke ba le pe mi ke so ko ti e to di pe ori ati e mo YouTube la wa tin se program lo tori lati ori Facebook ta n se ta n fa won yan lo fe gidi lati 2012 ko da n gba nkan temi na se tun wo ori YouTube mi o ti e mo pe bi yan ba se video pe o tun ma ri bayi emi kan sa n ju video bi bayi lo na ni tori eyi kini yi te ba wori Facebook leni ki se ti gberaga o lori Facebook leni awa ti a ko gbe to yi kale pe ka mo fi awon kan kekeke bayi mo fi se anu awon eyan risin to je ka gbe kale risin yen po wallahi risin yen po tori nkan to ti se mi ri ni risin yen o po olohun ni da wa laamu olohun atun ta wa na se tori pe ewe ategbo most of awon eyan believe pe gbogbo awon to ba tin jogun to ba tin sogun eyan buruku ni won ko ri be o eyan buruku wa nu won o wa dada o wallahi wa dada ama olohun ka wa mo ni buruku
tori pe most of awon yan believe pe ogun sise nkankan nkan buruku be won lo nkan buruku awon lo emi won je ko ye won pe lai lo nkan buruku wallahi to se wa soro le aye o lai lo nkan buruku ato se gidi o wa loro le aye nkan ta lo abi ati tori ile aye o sojobo orun enu bi awon asa christianity ibi to nlo to mo pe njo to ba ti ku tan ba ti gbe enu sare o tan gbogbo nkan to wa to kojo to se gbogbo e to kojo pata o wa diteni ile ni iwo lo sese ro e o awon to ko le fun o le mo nkankan o iwo ni wa sese ro e ba ka fi mo nkan ta fi bi olohun ka mo nkan ta fi bi olohun o na ni ka pe o da wa lohun mo wa ti tori pe o ni ka pe o da wa lohun ko wa ni nkan bayi lo ku to fi pe eje ka jina si kini material ta fe wa eje ka wa ota nu roko to jo original eje lo so da won mi lewo mo eni e fe ra ota inu roko egbo tude gbigbe imi ojo eru alamo o ti tan o lewa gun gbogbo awon nkan e gun papo e mo be se kokko se ni pe eje ka ko gun loto oto eje ka gun ota nu roko loto egbo tude loto imi ojo loto eru alamo loto ke wa da ogbo epo te ba ti wa da po o ti tan bawo la se fe mo lo e wa ni nkan ta da po yi ta ba ti fe mo lo a wa bu die ni be a te ni ese kan ofun ifa ese kan ofun oni meji loke eyo kan tele meji tele eyo kan tele o wa je 2 1 2 1 ese kan ofun niyan ta ba ti wa se be tan a wa pe gbolo si a wa danu e ko gbona e je ka gbe mu lagbara olohun idikide to wa lara olohun tu ki wa ni gbona ta fe pese o na ni ataro loruko ta npe e fun ataro loruko ta npe e fun ataro loruko ti a npe e fun ki e fun omo araye ma se mu mi ki e fun omo araye ko ma se mu mi ki e fun omo araye ko ma se mu mi ogido ogido loruko ti a npe weedi ogido loruko ti a npe weedi ogido loruko ti a npe weedi edi omo araye ma se di mi edi omo araye ma se di mi edi omo araye ma se di mi olanroro omo aja orun loruko ti a npe iwu asasi olanroro omo aja orun loruko ti a npe iwu asasi olanroro omo aja orun loruko ti a npe iwu asasi ki asasi omo araye ma se ran mi ki asasi omo araye ko ma se ran mi ki asasi omo araye ko ma se ran mi idi igi ti won tin gbe ni idi igi ti won tin gbe ni de ni won pe ni gbede idi igi ti won tin gbe ni de ni won pe ni gbede idi igi ti won tin gbe ni de ni won pe ni gbede ki omo araye mo se gbe mi lagbajo omo lagbajade ki omo araye kan mo se ri mi gbede ki omo araye kan mo se ri mi kan mo se ri mi gbede idi igi ti won gbe tu ni niruko ti won pe today idi igi ti won tin ti won gbe tu ni ni won pe today idi igi ti won gbe tu ni ni won pe today ki won mo tu mi le ko mo araye gbogbo odi ara mi kan bere si ni mo tu mi le lati wakati owo yi lo kan mo se ri mi gbede o gbogbo ebo ati etutu ti won ba ko ti iroko ara ni oluwere fi nsan gbogbo aburukaburu ti won ba ko ti emi lagbajo omo lagbaja ki oko kan ko ma le pa lara mi rara ki kankan mo se se mi babalawo ki pejo da ifa ese kan ofun ti won ba pejo da ise ifa ese kan ofun iku gbona ni won ku gbogbo ota mi kan ma kuku gbona babalawo ki pejo da ifa ese kan ofun ti won ba pejo da ise ifa ese kan ofun inu agbara eje ni won sun inu agbara eje ni ki gbogbo awon ota mi o ma sun afaila ojo bojo ba ti la kemi lagbajo omo la kin la sirere awon mo si adua a mo si adua to ba wu wa e wo ko jube lo wallahi ko jube lo je ka fi mu ko ko si gba ta le lo a le lo los a le lo laro a le lo lale a le mo lo gbogbo gba a le mo lo le kan lo se a le lo le meji lo se ise to da ni oro mi ni jube lo emi na lo mo yin aburo yin lo fe yin doctor mo ti o lati bo ta e mo se winje e ri to ba digba mi ojo re a tun mo ro mi to tun yato si le yi wa o dabo.